Àdìgún dẹdẹ bí orò. Mo kẹ́yìn olólùfẹ́ sinimá yìí tí ẹ ti ń bá bọ̀ láti orí apá kìíní. Mo ní láti sọ fún yín wípé apá kejì sinimá yìí náà ó ti jáde tán báyìí o. Bó bá sì ṣe ń jáde náà láàmú mú wá sí ti gbọ́ yín. Tí ẹ bá rántí bí ó ṣe ṣẹlẹ̀ nínú apá kìíní wípé Àdìgún àti ọ̀rẹ́ rẹ̀ wọ́n jẹ́ onípàǹlé tí wọ́n hùwà jàgídíjàgan nínú àdúgbò. Ṣùgbọ́n nígbà tí ó di wípé wọ́n fẹ́ yan olórí ọ̀dọ́, wọ́n pinnu láti ṣe ìdíje ìjàkadì tí ó sì jẹ́ wípé ẹni tí ó bá borí òun náà ni yóò jẹ́ olórí ọ̀dọ́. Ó ṣẹlẹ̀ wípé Àdìgún ló borí nínú ìdíje náà tí alátakò rẹ̀ sì yarí wípé dandan ogun ni Àdìgún fi bá òun jà. Nípasẹ̀ eléyìí ni wọ́n padà ṣekú pa bàbá tó bí i lọ́mọ. Ṣé ẹ wá lérò wípé nínú apá kejì tó ń bọ̀ iṣẹ́ Àdìgún yóò gbẹ̀san ni tàbí kí ni yóò ṣẹlẹ̀ gan-an? Ẹ comment ohun tí ẹ̀yin bá lérò pé yóò ṣẹlẹ̀. Ẹ má gbàgbé láti tẹ subscribe button torí bó bá ṣe ń jáde náà láàmú mú wá fún yín. Ó dìgbà.